Africa Content TV. Ọ̀rọ̀ tẹ̀lẹ́nu rẹ̀ bó ti mọ̀rọ̀ sọ jẹ́jẹ́jẹ́jẹ́ ni wọ́n gbé ọkà lè bá yọ̀rọ̀ ní sílẹ̀ ń ṣe mọ́. Yamutu kullul baraya. Ọmọ máa wò ya rẹ̀ wọ́n máa gbé lọ bó ti fẹ́ràn ya rẹ̀ tó láyé bí ìyá ti fẹ́ràn ọmọ tó wọ́n máa di ya rẹ̀ láṣọ wọ́n máa dì í lókùn wọ́n máa so lókùn wọ́n á ní ẹ fojúlẹ̀ díẹ̀ náà káyìí di gbogbo bí ẹsẹ̀ ìlà wọ́n wà dé ojú gbẹ̀yìn òkú ọmọ á sọ fún wọn pé ẹ dákun ẹ jẹ́ ara àwọn ọmọ mi ẹ má ti di ojú ẹ jẹ́ ara àwọn ọmọ mi ẹ má ti di ojú àwọn tá à ń di ògbó ànígbọ́ á di ni. Yamutu kullul baraya. Ọkọ máa sọ ọba ti gbọ́kọ̀ lọ́gọ́gọ́ kú sẹ́wọ̀n kọ́ wà là á kọ́kọ́ kú àwọn máa fobìnrin gbẹ̀yìn púpọ̀ àwọn obìnrin gbẹ̀yìn wa ńlá àfi ń sọ fún kálukú bẹ́ẹ̀ bá lówó ẹ̀jẹ̀ ńtọ́ dáa ẹ̀wọ̀n ńtọ́ dáa lásọ ẹkùn tó wù yín nù ọkọ̀ ilé jìnjìn tẹ ẹkọ́ ni ẹkọ́ fáwọn obìnrin ni bẹ́ẹ̀ bá kú tán ọ̀hún irú bá kó nìbá yẹ wà gbé sí àsíbẹ̀ mama Lamidi ẹ má domi síbẹ̀ yẹn ẹni ọkọ ló ti lálẹ́ kí á mọ ọlọ́run ẹ̀wẹ̀ ni ti ń pàṣẹ. Yamutu kullul baraya. Subhana man la yamutu. mímọ́ rẹ̀ ọlọ́run tó ní. Yamutu kullul baraya. Subhana man la yamutu. Jọ́kẹ̀lá wa yìí ló ní símọ́. Ẹnìkan pàdé mi ní Alájì ẹkùn yọ̀ǹgì sí ni mo á yọ lọ tán mo ní mo rò pé ọ̀gbádùn ṣé yọ̀ǹgì ni àbí nǹkan lọ mo ti 60 kíní kan wà ní yọ̀ǹgì kíní kan wọn ní sọ ti jẹ 60 ni mi àwọn akéwà náà ẹ̀ ń yọ̀ǹgì díẹ̀ àbí ìtọ́ ẹ̀kọ́ bí Alájì ẹ̀ ti ń tán lọ èmi náà wà pé bẹ́ẹ̀ ni ń bọ̀ wá kàn wọ́n náà. Yamutu kullul baraya. Subhana man la yamutu. Ìyá tó bí ni ẹ wo wàhálà tí wọ́n ṣe oṣù mẹ́sàn-án la fi gbanú wọn à ń jayé ń bẹ̀ wọ́n mú mi wọ́n ń jata wọ́n ń jẹpo ọlọ́run dáàbò bọ́ wọn yẹn nù ìyá yẹn nbẹ̀nbẹ̀ ẹ wo wàhálà yẹn o ìyá kọ́kọ́ oṣù mẹ́sàn-án ni ó fi wàhálà níjọ́ èyí ń dùn mí níjọ́ ẹsẹ̀ ń dùn mí ọlọ́run sọ fún mi nù yín pé èyí tó sì bí ọ wà á jèrè gbogbo ẹsẹ̀ tí ń dùn ọ ó jèrè gbogbo apá tí ń ru ọ ó jèrè gbogbo ibi tó ń bí ọlọ́run sì máa sọ fún mi pé bó ti bì tó yìí náà bó ti dààmú tó yìí náà èyí tó fẹ́ bí yìí ò ní yára dáa. Ahabbun nasi li ummi. àbáyẹn lẹ́ni mo fẹ́ràn jù nígbèsí ayé mi ìyá mi ni kí ló wí náà. Ahabbun nasi li ummi. ó ní gbogbo èèyàn tí mo fẹ́ràn jù ìyá mi ni bí Pasuma náà ti fẹ́ràn ìyàwó Àdíjà nù ní òfin gbọ́dọ̀ kọ́ ní ìṣẹ́jú kan Àdíjà ó jáde ńbẹ̀. Ahabbun nasi li ummi. wọ́n lẹ́ni mo fẹ́ràn jù nígbèsí ayé mi ó ní ìyá mi ni wọ́n ní kí lọ́wọ́ adé. Wa ma birru tafudini. ó ní tí mo fẹ́ràn ìyá mi ju gbogbo èèyàn lọ láyé ni pé o lè fẹ̀mí ẹ̀ díje mi ìyá ni tí ọba sọmọ mi èmi ni kò sí. Fakam min laylatin qamat. ó ní tó ti jẹ́ ń fẹ́ràn ìyá mi ó pọ̀ nú òru ìyá mi ó sì dìde yóò dìde yóò gbé mi dání lóru gangan bàbá mi ti sùn ó ní ìyá mi nìkan yóò wá gbé mi yóò dìde dúró. Ala mahadin tugannini. lórí ìtẹ́ ìwé tí wọ́n tẹ́ mi sí yóò máa fọ gbàǹbá ẹ̀ tugannini yóò máa fọ gbàǹbá ìpẹ̀lẹ́ etí sùn ni pẹ̀lẹ́ ọmọ ìná wọn dá lóhùn yóò gbọ́n tí ń yà mọ́ gbọ́ ti yá. Bisautin hadin azbin. ìyá mi yóò tún wá wò mí yóò tún wá mọ́ ní sẹ́nu wọ́n pe pọ́n bóyá wọ́n bá pọ́n yóò sùn yóò fún èmi ní dààmú ìyá mi nìbá yóò tún wá pọ́n mi yóò sì máa jó báyìí. kí ni ẹ máa wá ṣe bisautin. Bisautin hadin azbin. ìyá mi ọmọ ọkọrin fún mi ni ohun ni wọ́n máa wá gbọ́ ọmọ wa dọ̀tí yóò máa gbọ́ ohun tí yà ń gbọ́. ẹ má pè mùsùlùmí lónìí màlẹ ọmọ ni ó dẹ̀tí ẹni bá pè mùsùlùmí lónìí màlẹ ọmọ ni ó dẹ̀tí
njẹ́ ọmọ ẹ̀dẹ̀ títí nù tó rò fìdí. بصوت هاد عذب ìyá mi nù. وإنشاد تغطيني òtútù ọgbọ́dọ̀ mú mi ìyá mi ní ọ̀yà mú. تخاف علي من برد. ìyá mi ọmọ wa bẹ̀rù lérí mi bó tútù bá dé yóò daṣọ bo mi yóò tún yí kan mọ́ mi wọn ní fìlà rẹ̀ ńkọ́ yóò tún dé fìlà láyìlá abiyamọ o nbẹnu lẹ́lẹ̀ nísìn. تخاف علي من برد. bí ń jẹun lọ́wọ́ ọmọ ẹ̀rọ kan rẹ̀ ó wà kéde alájì òsìdè wọn ní ìjọ mẹ́ta ni wọ́n lò bí tí wọ́n ti lọ sí ṣó tó lọ́mọ́sà ṣó wọn lé ó tún lè máa gbé pẹ̀lú gbé fọ́gà yín ẹni tí ó pè ọ́ ẹni tí ó jẹ́kì rẹ ẹni tí ó pè wá sí ó ti tán. تخاف علي من برد. ìyá lẹ́bi ń ṣeré báyìí. ومن حر فتحميني. ìyá lọ́lọ́run ọ̀yàn mi méjèèjì ọlọ́run wọlé ọ̀yàn mi méjèèjì tọ́mọ mi mú wọ́n jẹ́ ọmọ mi ó ṣubú ọlọ́run ààrẹ mọ́ ṣubú ọmọ nìyá mi ìsá tó fi lọ kú. تخاف علي من برد. má sunkún jásà ọmọ tó sunkún. òun náà ni bàbá lọ́hùn. òun náà bàbá tiẹ̀ lòun tó ń rò. ẹ̀yin jama ẹ dákun ẹ jẹ́ n ṣàdúrà ọ̀rọ̀ ya ni bẹ́ẹ̀ bá gbé kára jẹ́ Alabi wà sí ọmọ sunkún mọ́ nígbà tẹ́ àfikún sunkọ́ tán kò sí bí o ti ṣe. kábẹ́ yẹn bá ro tiẹ̀ kábẹ́ yẹn bá ro tara rẹ̀ omi bọ́ lójú yẹn náà ọmọ ajá láti lè sunkún ní orí náà sì jàmọ́ yìí. ikú rẹ̀ fi ń ṣeré tá a máa dá ń lọ ọ̀kan lọ́hùn. bọ́ọ̀ bá ń lọ sukú ọ̀tún ọ̀gẹ́ ẹ̀dmọ́sà rẹ̀ kìnní yìí bẹ́ẹ̀ kìnní ọ̀gá yìí bẹ́ẹ̀ sàárè là ń lọ kí là ń lọ ọ̀kan. wọ́n ṣe nǹkan mísù alọ́run tá a mọ̀ kí wọ́n ṣe sí alọ́run. ó kọ́ wa ni wọ́n fi ṣe é tí ò sì da á lọ pàdé ẹ̀ bẹ́ẹ̀ yẹn. á lọ pàdé ẹ̀ bẹ́ẹ̀. kátó wá pé ìyá tó bí yàn ọlọ́mọ akẹ́ ìyá mi. nígbà ìyá mi bẹ tí bá ń lọ wá sí alẹ́ tó jóoru ní màmá à ń lọ wá sí títí aago méjì gàbà àdé wá sí ìyàwó ni ìyá mi ò ní sùn débi dé mo búra pẹ̀lú ọlọ́run ní bá wá dé ẹni tí báyìí tẹ bá ti ní màmá lọ́wọ́ kan ni wọ́n ti dé èmi ló sùn wọ́n fẹ́ kó dé ni ẹni tó wá lọ sùn ẹsẹ̀ wá lọ sùn níjọ́ ìyá mi kú àwa lọ wá sí adé nǹkan mi tó yàwó mi báyìí àjà nígbà wọ́n ta ọmọ ìwọ náà kú àyèyá yọlé àbí ọyọlé ọwọ́ kan ìyá mi ò ní sùn ọwọ́ adáhùn lọ́wọ́ ẹ ti dé ni mo ní àìdè bọ́bá ti pé wọ́n ń lé wa bọ̀ náà ṣé kó tì mọ́ bí wípé a ti dé ní ìtajọ jẹ ìyá tó bí yàn lápẹjá sàdúrà. bàtà hamudi ilahi. àfúlání gbogbo wa tá a bá ń wí àmọ̀ sunkún ni bàbá fẹnu lé ọ̀rọ̀ ya ìyẹn sọ kankan ní sí o nínú ọ̀rọ̀ ya àfààní kò sí gbogbo lẹ́yìn tí n bá dúpẹ́ fọlọ́run tán. falahala hamudu. ìyá mi lọ́pẹ́ tó tọ́ sí. bàtà hamudi ilahi. lẹ́yìn ìgbà tí n bá dúpẹ́ fọlọ́run tán ọpẹ́ ìyá mi lọ́wọ́ pé ìyá mi ò ṣeun tó tọ́jú mi ìyá mi ò ṣeun èmi náà mo dè yẹn wájú rẹ yìí ìyá mi ò ṣeun kí lẹ fẹ́ jẹ kí ni kí wọ́n ṣe fún yín ọ̀fẹ́ kí wọ́n fi mọ́tò gbé yín kẹ́tì ẹ̀wò ńlọ́wọ́ gbọ́ ọmọ màá sí ra bàbá yọ màá ra bàbá yá rẹ̀. wala ashukiru fi madal ayami. àbá ni wala ashukiru fi madal ayami. àbá bọ̀rọ̀ kìíní ó ní ìyá mi lọ́pẹ́ títí lójoojúmọ́ ayé tì ní àbá bùlárí ìmọ̀ ju èsì ní dákẹ́ ìyá mi ló ní ṣé ọmú tí mo mu ni àbí ti ẹnu rẹ̀ tó fi fa ikun nímú mi ẹ wù yá gbogbo àwọn sango tá a kó lé nísìnyí owó ló lè fẹ́ nu ìfagun mọ́ pampasì ti kó àdùn ọmọ nísìnyí àwọn ọ̀kan mọ́mọ́ wọn alọ́mọ gbogbo wa tá a jókòó ìlà gbòòrò ẹ̀yìn àwọn yóò dì wá mẹ́yìn láàárọ̀ gbogbo tí wọ́n ń ṣe pé a wà lẹ́yìn wọn kò sí mọ́nú ayé. falahala hamudu bàdà hamudi ilahi. yàyà jẹ́ àṣàdúrà. wala ashukiru àwa kìíní. fi madal ayami. bí gbogbo èèyàn bá ń wá tún ọ̀bá ríru wa yìí àbùkù ní fún wa.